Ìfàkọ̀ìjayé tẹlifíṣàn. Ìfàkọ̀ìjayé tẹlifíṣàn. Gbangba làṣàǹtà àwọ̀ kí ìlú mọ̀. Olúwa ló fi rán wa adé ọ̀kín òjò tẹ̀yẹkẹ́yẹ. Ìfàkọ̀ìjayé television. Keep watching. Hello and happy Sunday. Peace of the Lord unto you as you are watching us today again on your program Grateful Hearts Ọkàn Ọlọ́pẹ́ with Special Apostle Samuel Mustapha on Ìfàkọ̀ìjayé television. I congratulate you for being one of those that God has given the grace unto to witness today's episode of the program. And believe me, many like you, like me, wished they see today, wished they are watching this program with us, but they are no more. We are not mocking them. We only citing it as an instance for you and I to be of grateful hearts unto the Lord all the time, always. I'm still your anchor on this program, Special Apostle Samuel Mustapha, and I want us to quickly go to the control room as it is our practice. What do you want to do? Let's go and be of grateful hearts to the Lord. We'll be right back. Ìfàkọ̀ìjayé television. Ìfàkọ̀ìjayé TV. Ìfàkọ̀ìjayé TV. Ìfàkọ̀ìjayé TV. Keep watching. Keep watching. Keep watching, guys. Gbangba làṣàǹtà àwọ̀ kí ìlú mọ̀. Olúwa ló fi rán wa adé ọ̀kín òjò tẹ̀yẹkẹ́yẹ. Ìfàkọ̀ìjayé television. Keep watching. Bàbá ó ṣé o kú ìtọ́jú mi. Jésù ó ṣé o kú ìtọ́jú mi. Bí kò bá ṣe pé mo ní Jésù ní bàbá. Bí kò bá ṣe pé mo ní Ọlọ́run o. Ogun ayé ìbá ti gbé mi lọ. Ẹ bá mi kí bàbá pò ṣeun o. Bàbá ò ṣe, èmi ò pò ṣe o. Èmi nìkan tán, ó fún mi ní jíjẹ, ó fún mi ní mímu, ó ń daṣọ bò mí, ó tún pa mí mọ́ nínú ewu gbogbo. Èmi ò pò ṣe o, olórí ayé ìwọ lọ́pẹ́ tọ́ sí. Ẹ bá mi fọpẹ́ fún. Ẹ bá mi fìyìn fún o. Mẹ́ta lọ́kàn mi. Olóore mi tó rán mi wá sáyé, gẹ́gẹ́ mi wá ṣe rere. Ìwọ ló rán mi wá sáyé pé kémi wá ṣe rere. Ìwọ ló gbé ń wá kí n lè gbógo rẹ̀ ga. Bàbá dì mí mú ṣíṣí má jẹun olùlẹ̀. Kémi lè kọrin ọpẹ́ sí ọ títí láéláé. Wọ́n fọpẹ́ fún ọ, wọ́n fi ìyìn fún ọ. Olóore mi tó rán mi wá sáyé, gẹ́gẹ́ mi wá ṣe rere. Ìwọ ló pè mí Olúọ̀run. Bàbá èmi náà rèé o wá tóbi jù. Ṣe rere fún mi o bàbá àsìkò ti tó. Ìwọ ló pè mí Olúọ̀run, èmi náà rèé àtóbi jù. Ṣe rere fún mi o bàbá àsìkò ti tó.
mò ń wojú rẹ o akínrin ṣoore aṣoore kiri jọ̀wọ́ pínre dọ̀dọ̀ mi ṣe rere fún mi o bàbá àsìkò ti tó. ìwọ ló pè mí olúọ̀run èmi náà rè àtóbi jù ṣe rere fún mi o bàbá àsìkò ti tó. Yes, you're welcome back. That album, that musical we just danced to, is one of the old albums by Segun Pius Idowu, aka Nabi. The title of that album is Treasure, Ishura. And the track is also Treasure. And that album, Treasure, is a 2004 production of Ramsalam Records and Films. Let me just quickly go through some of the highlights of the music, of the lyrics. Oni bàbá o ṣé o kú ìtọ́jú mi, Jésù o ṣé o kú ìtọ́jú mi, bí ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá, ìbá má ṣe pé mo ní Ọlọ́run o, ogun ayé ìbá ti gbé mi lọ. Oni ẹ bá mi kí bàbá bó ṣe ohun o, bàbá o ṣé. God has been wonderful to us. If I continue to praise him, I'll just take your time. Yes. So let's quickly go to the message I have for you today. And we're going to the scripture, Psalm 105, verses 1 to 5. I will quickly read in English first, then followed by Yoruba. Oh, give thanks unto the Lord, call upon his name, make known his deeds among the people. Sing unto him, sing psalms unto him, talk ye of all his wondrous works. Glory ye in his holy name. Let the heart of them rejoice that seek the Lord. Seek the Lord and his strength. Seek his face evermore. Remember his marvelous works that has done, his wonders and the judgment of his mouth. And the Yoruba says, ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ pe orúkọ rẹ̀, ẹ fi iṣẹ́ rẹ̀ hàn nínú àwọn ènìyàn. Ẹ kọrin sí, ẹ kọrin mímọ́ sí, ẹ máa sọ̀rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ gbogbo. Ẹ máa ṣògo ní orúkọ rẹ̀ mímọ́. Jẹ́ kí àyà àwọn tí ń wá Olúwa kí ó yọ̀. Ẹ máa wá Olúwa àti ipá rẹ̀. Ẹ máa wá ojú rẹ̀ nígbà gbogbo. Ẹ máa rántí iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti ṣe, iṣẹ́ àmì rẹ̀ àti ìdájọ́ ẹnu rẹ̀. So that is the message from the scripture today. We want to go for our second musical break. Ìfàkọ̀-ìjayé television. Ìfàkọ̀-ìjayé television. Gbangba la ṣántà àwọ̀ kí ìlú mọ̀, Olúwa ló fi rán wa adé ọ̀kín òjò tẹ̀yẹkẹ́yẹ. Ìfàkọ̀-ìjayé television. Keep watching. Hello viewers, this is Ifakojaye Television. My name is Omobolanle Moyebi. For up-to-date local and international news, entertainment, brand new movies, untold stories, motivational and inspirational messages, comedies, Aroba, history from the grapevine, and so on, Ifakojaye Television is the best. To subscribe to our YouTube channel, what you need to do is very easy. Log on to YouTube and search for Ifakojaye Television Glitz. Just click subscribe and you are done. Our website is www.ifakojayetv.com. You can also follow us on our Twitter at Ifakojaye TV, Facebook Ifakojaye TV Lagos, Instagram Ifakojaye TV. Our email address is ifakojayetelevision@gmail.com. For more inquiries, you can call us on 0805-196-4461. Ifakojaye Television, the pride of the people. Ìfàkọ̀-ìjayé television.
Ifakojaye Television, keep watching. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́ni tó lè dá dúró. Kò sẹ́ni tó lè dá dúró. Ìlérí ayọ̀ t'Olúwa ti ṣe. Rárá. Kò sẹ́ni tó lè dá dúró. Ìlérí ayọ̀ t'Olúwa ti ṣe. Bẹ́kún pẹ́ o. Bẹ́kún pẹ́ dalẹ́ kan. Ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Bẹ́kún pẹ́ ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Bẹ́kún pẹ́ dalẹ́ kan. Ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ọmọ Ọlọ́run máa mi kan, àyànfẹ́ Kristi má bàrà jẹ́. Ọmọ Ọlọ́run máa mi kan o, àyànfẹ́ Kristi má bàrà jẹ́. Ìlérí tí Jésù ti ṣe, bàbá ńlá ẹnìkan ò lè yí padà. Tó bá pinnu láti kọ́lé fún ọ, tó bá pinnu láti fún ẹ lọ́mọ, tó bá pinnu láti tán ìṣòro rẹ, mi ò rẹ́ni tó lè dá dúró. Ó yá nawọ́ ẹ sókè kó gbáre. Nawọ́ ẹ sókè kó gbáre, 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 kó gbáre. Nawọ́ ẹ sókè kó gbáre. Nawọ́ ẹ sókè kó gbáre o. Nawọ́ ẹ sókè kó gbáre, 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 kó gbáre. Nawọ́ ẹ sókè kó gbáre. Òjò ìbùkún Olúwa yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí wa. Òjò ìbùkún Olúwa yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí wa. Gbà tó bá rọ̀, ara yóò tù wá. Òjò ìbùkún Olúwa yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí wa. Mo ní nawọ́ ẹ sókè kó gbáre. Nawọ́ ẹ sókè kó gbáre, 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 kó gbáre. Nawọ́ ẹ sókè kó gbáre. Jésù jọba nínú ayé mi o. Ọ̀gá ògo jọba nínú ayé mi o. Èṣù wó, Owó wó lulẹ̀. ogun ayé wó, Owó wó lulẹ̀. ìpọ́njú ti wó, Owó wó lulẹ̀. ẹkún òṣè ti wó, Owó wó lulẹ̀. èrò ọ̀tá ti wó, Owó wó lulẹ̀. Owó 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 lulẹ̀. Owó lulẹ̀. irọ́ làwọn àjẹ́ ń pa, èmi ti lọ́lọ́run. Èmi lẹni táyé kọ sílẹ̀ tí wọ́n rò pé kò jẹ́ nǹkan mọ́. Jésù tí mo gbójúlé ló sọ pé ìyà mi ti tó gẹ́. Ìmọ̀ Sátánì bàjẹ́ o níwájú Jésù Kristi, ẹni bá gbógun tì mí o yóò fọwọ́ ara ẹ̀ ṣera rẹ̀. Ìmọ̀ Sátánì bàjẹ́ o níwájú Jésù Kristi. Ẹni bá gbógun tì mí o yóò fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Ìmọ̀ aláròká bàjẹ́ o níwájú Jésù Kristi, ẹni bá robi kàn mí o yóò fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Ìmọ̀ Sátánì bàjẹ́ o níwájú Jésù Kristi. Ẹni bá gbógun tì mí o yóò fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Ètí ẹ̀mí òkùnkùn bàjẹ́ o níwájú ọ̀gá ògo, ẹni bá ro kúrò mí o ọ̀sán gangan ni ó gbọ̀run lọ. Ìmọ̀ Sátánì bàjẹ́ o níwájú Jésù Kristi. Ẹni bá gbógun tì mí o yóò fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Mo ní Olúwa. Okay, you see this song, you know, like I was telling you the other time, it says, èmi nìkan tán, ó fún mi ní jíjẹ, ó fún mi ní mímu, ó ń daṣọ bò mí, ó tún pa mí mọ́ nínú ewu gbogbo. Èmi ò pé ò ṣe o, olórí ayé ìwọ lọ́pẹ́ tọ́ sí, olórí ayé ìwọ ni ọpẹ́ ó tọ́ sí. Ó tún wá tẹ̀síwájú, ó ní ohun tí Ọlọ́run tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́ni tó lè dá dúró, nobody can stop him. When he makes up his mind to do anything, no one, no matter how powerful that person may be,
no one can stop it. Tó bá ti lè pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́ni tó lè dá dúró, kò sẹ́ni tó lè dá dúró ìlera ayọ̀ tó lé wa ti ṣe. Bẹ́ẹ̀kún bá tó wá pẹ́ dá lọ́kàn, bẹ́ẹ̀kún pẹ́ dá lẹ́ẹ̀kan ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ó wá sọ, ó ní nawọ́ ẹ̀ sókè kó gbáre, nawọ́ ẹ̀ sókè kó gbáre gbáre gbáre, nawọ́ ẹ̀ sókè kó gbáre. Má bínú mi ò lóhùn orin ni. Ìfàkọ̀ìjàyè tẹlifíṣàn. Ìfàkọ̀jàyè TV. Ìfàkọ̀jàyè TV. Keep watching. Keep watching. Keep watching, guys. Gbangba la ṣántà àwọ̀ kí ìlú mọ̀, Olúwa ló fi rán wa adé ọ̀kín òjò tẹ̀yẹkẹ́yẹ. Ìfàkọ̀jàyè television. Keep watching. It's time for me to unveil my special guest on this program today, and you know the program, your program, my program, our program, Grateful Hearts. Ọkàn ọlọ́pẹ́, ajẹ́ bàbá lọ́pẹ́, ní gbogbo ọ̀nà láti jẹ́ bàbá lọ́pẹ́. Torí ẹ̀ mo ṣe rìnrìn àjò, I travelled far to bring you a man of God that will share with you very briefly why you need to be of grateful heart. Ìtàn kékeré tó jẹ́ pé ìdí tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ jẹ́ ọkàn ọlọ́pẹ́ nígbà gbogbo. Please join me in welcoming my special guest today, Pastor Sam Olu Opajobi. You are welcome, sir. Thank you very much. God be with you. Amen, sir. And God will continue to protect you. Amen, sir. Your studio will become large. Amen. That Jesus' mighty name. Amen. Amen. Sir, please, before we go further, I want you to introduce yourself to our viewers, your church, the ministry, and your phone number in case anybody needs, your own personal, let me not say personal, your direct line. In case anybody needs deliverance, they need maybe special counseling. Let's introduce yourself. Thank you. My name is Pastor Samuel Olu Opajobi. Okay. I'm a CAC pastor in Agwadura. Agwadura. Okay. Under my prophet, Baba Emi. Baba Emi. Titus Adenikegbede. Timothy Towotowo dárúkọ wọn. Baba Ashibao. Thank you very much. I worship there as a pastor. Okay. I'm moreover, I'm a counselor. So, I don't know the topic you want to give me. No, it's just about okay. Showing gratitude to God. So we always thank God. Yes. We need to thank God. We have nothing to do than to thank God. Yes. So yeah. But if you have another thing, yes. Commit the paper. That's why I want to go straight to my point, which is Orisun. Orisun. Some people forgot their Orisun. What by origin? That's the origin. Origin. Yes, Orisun. Ẹni bá morisun, ó dandan kó máa yìn. Kó máa yìn Ọlọ́run. Kó máa yìn Ọlọ́run lógo. Olúwa. Láti ọ̀run wá, orísun wa Ọlọ́run. Ọlọ́run ni. Nínú ayé, bàbá wa jẹ́ kan nínú àwọn orísun wa. Ìyá wa jẹ́ kan nínú àwọn orísun wa. Àwọn tó kọ́ wa níṣẹ́ tí wọ́n fi ẹsẹ̀ wa lé ọ̀nà. Ọ̀nà òdodo. Wọ́n jẹ́ kan nínú àwọn orísun wa. Àwọn la wá ní láti máa fi ọpẹ́ fún. A gbọ́dọ̀ fi ọpẹ́ fún Ọlọ́run ká sì máa bọ̀wọ̀ orísun wa ní àgbáyé. Àmàrè yín bá. So orísun wọ́n ní tí Yorùbá gbàgbọ́ orísun gbígbẹ ló wà níbẹ̀. Eléyìí tí mò ń sọ yìí ó ti fa ọ̀pọ̀lọpọ̀ ìṣubú ẹ̀dá tó ló gbàgbé orísun ẹ̀. Òun ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà wa yìí. Kán tó dépò kò sí bí wọ́n ṣe ń jẹ́. Tó ń bá dépò tán ọ̀pọ̀ máa ti gbàgbé orísun. Ọ̀pọ̀ á tún gbàgbé orísun, ayé á tún gbàgbé tọ̀run. Kò ní mọ̀ ẹ̀pọ̀ lọ́hún wà mọ́. Kí la lè fi mọ orísun? Kí la lè fi dá orísun mọ̀? Ẹni tó bá tọ́ sí láti fọpẹ́ fún la gbọ́dọ̀ máa fọpẹ́ fún òní Ọlọ́run Olódùmarè. A gbọ́dọ̀ máa dúpẹ́ ní gbogbo ọ̀nà. A gbọ́dọ̀ máa dúpẹ́ ní gbogbo ọ̀nà fún oore tó ṣe fún wa. Ẹni bá ti gbàgbé láti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ó ti gbàgbé orísun. Ó ti sọ ayé ẹ̀. Tó bá ti mọ̀nà láti máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó o sì bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kọ́jọ́ rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ tí Ọlọ́run Olódùmarè kò fi fún ọ. Sọ̀rọ̀ mi yé yín, ẹni bá ti fi ọpẹ́ fọ́lọ́run kò sí tọ́lọ́run nígbà lọ́wọ́ wa. Ju ọpẹ́ lọ. Ọpẹ́ ni o. Kò ń jẹyán. Kò ń jẹyán. Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́. Ìkọ́kọ́rẹ́gàn kì í jẹ. Kì í jẹ. Bẹ́ẹ̀ tí ó ń fẹ́ ọpẹ́ ẹnu yín. Bẹ́ẹ̀ ṣó máa ń mu Pepsi àbí kó. Ọlọ́run kì í mu. Kì í mu. Kẹ́sà máa dúpẹ́. Ṣá máa dúpẹ́, máa jó, máa yìn ohun tó fẹ́ lọ́dọ̀ ẹni yẹn.
téèyàn bá ti gbàgbé Orísun ó di dandan kó gbàgbé Ọlọ́run. Téèyàn bá dẹ̀ ti gbàgbé Ọlọ́run ó gbàgbé gbogbo yẹn. ó kùnà ohun gbogbo. bẹ́ẹ̀ni ó kùnà ní ti ayé bàbá àtìyá ó jẹ́ orísun wa. iṣẹ́ tẹ̀ ṣe ẹnìkan ló kọ yín orísun yín ni ẹ gbọ́dọ̀ gbàgbé ẹ̀ àníkẹ́ ẹ̀ kọrin ọpẹ́ fún àníkẹ́ ẹ̀ kọrin ọpẹ́ Ọlọ́run ló lọ́pẹ́ ẹ bọ̀wọ̀ fún orísun yín ká lè rí ṣe o. torí kíní kan wà tí Yorùbá ní àdàbíjà ojú èpè àwọn kọ́kọ́ ń ṣẹlẹ̀ tó jẹ́ pé kò dìgbà tẹ́ bá ṣe ṣe pé lẹ́gbẹ́ nìyẹn ṣe pé ẹ fi àdàbílẹ̀ kò ṣiṣẹ́ orísun ẹni a kì í gbàgbé ẹ ẹni bá rántí orísun dandan kó kí Ọlọ́run kó yìn. Ifá kọ́ ìjàyè Ifá kọ́ ìjàyè Ifá kọ́ ìjàyè tẹlifíṣọ̀n. Ifá kọ́ ìjàyè tẹlifíṣọ̀n keep watching. bàbá ẹ máa ṣe gan mo gbádùn ọ̀rọ̀ tẹ́ ẹ máa wá sọ ẹni wípé ìpòkíwò tá a bá wà àṣà máa dúpẹ́ ni ẹ tún wá sọ pé Ọlọ́run kì í jẹyán kì í jàmàlà ẹni kò tún mú Pepsi kò ní mú Coke kì í mú kí lọ́lọ́run wá fẹ́. ọpẹ́ thank you very much. ṣé ẹni tẹ́ bá wo Deuteronomy 8:17 ó ní ìwà sì wí lé ọkàn ara rẹ wípé agbára mi àti ipá ọwọ́ mi ló fún mi ní ọrọ̀ yìí. ṣé agbára mi àti ipá mi ló fún mi ní ọrọ̀ yìí. ewu burúkú ni Ọlọ́run ló ń fún ni gbogbo ipò tẹ́lẹ̀ bá wà láyé Ọlọ́run ni torí ẹ̀ la ṣe ní òun la máa dúpẹ́ fún. Not anybody else. Not anybody else. Deuteronomy 8:19 náà tún sọ ó ní yóò ṣe bí wọ́n bá gbàgbé Olúwa Ọlọ́run rẹ tí ìwọ ti tẹ̀lé Ọlọ́run mìíràn. ègún nìyẹn o. tí ò sí ń sìn wọ́n tí ò sí ń bọ́ wọ́n èmi tẹnumọ́ fún yín wípé rírun lẹ̀ yóò rún àwọn Ísírẹ́lì ló ń bá wí ṣùgbọ́n ègún ni. ó bá wa náà wí láyé sí i. ìyẹn fún ẹni tó bá fi Ọlọ́run sílẹ̀ ọ̀pọ̀ nílé Ọlọ́run tá a wà ní ìsìn yìí tó bá rí yanu ní ọ̀dọ̀ Ọlọ́run a máa lọ forí balẹ̀ fẹ́ṣù. ẹ jẹ́ ká gbéra wa sí ipò yìí tó bá jẹ́ àwa gan la wà ní ipò yìí. tó jẹ́ Ọlọ́run. kí la fẹ́ ṣe ẹni tẹ́ ẹ sọ di ènìyàn ẹni tẹ́ ẹ sọ dọlọ́lá. kọ́ máa gbóhùn pé fẹ́ lómi. ó pọ̀ níbẹ̀ sẹ́rí kò sí nǹkan méjì tá a fẹ́ sọ kí ló jẹ́ kí Dáfídì di aṣẹ́gun lónìí. ẹ lọ wo orin Dáfídì láti Psalm 1 orin Dáfídì orí kìíní títí dé 150 gbogbo ọjọ́ ayé Dáfídì ọpẹ́ ló fún ọpẹ́ ó dẹ̀ rí àánú gbà kódà bó ṣe Ọlọ́run ti wá sọ pé lẹ́yìn Jésù Kristi Samuel àbí Dáfídì lọ́lọ́run tó ẹni àyànfẹ́ kí ló jẹ́ tọ́lọ́run fi pè lẹ́nu àyànfẹ́ nítorí pé ó mọ Ọlọ́run mọ pẹ́ dá ó mọ̀ pọ́ Ọlọ́run nìkan ni gbogbo ọjọ́ ayé ẹ̀ lè gbọ́ ìgbà tó ṣe àṣìṣe tó bá arábìnrin yẹn lò pọ̀. Bàṣẹ́bà. yẹ́sà ńgbà tó bá arábìnrin yẹn lò pọ̀ ó tún wárìrì ọpẹ́ ló tún dún ní mọ́tò ọjọ́ Ọlọ́run ó tún dúpẹ́ ó tún jó Ọlọ́run sì dáríjì ẹ jẹ́ ká máa dúpẹ́. pásítọ̀ Ọlọ́run àwa pẹ̀lú àmín kó tó di pé mo máa jẹ́ kẹ́ máa lọ kí ni ìmọ̀ràn tẹ́ni fún àwọn òṣìṣẹ́ ní ilé Ọlọ́run tá à ń pè ní workers the choirs especially the spiritualists and so on and so forth ìmọ̀ràn lẹ́ni fún wọn. Yes, thank you very much. Yes, sir. Let me advise them to face their God. Kan fọkàn sọ́dọ̀ Ọlọ́run. gbogbo ẹni tó bá ti ń lọ Ọlọ́run tó ń lọ wo failure ènìyàn níbẹ̀ kò lè nílò Ọlọ́run sí. tó ń lọ sí ilé Ọlọ́run. bàbá ìjọ ṣe bákan ọmọ bàbá ìjọ ṣe kinní kan Ọlọ́run ẹ tó ń lọ pé kó dojú kọ. any position tó bá fún ẹ don't compare yourself to anybody. You are an usher very well. Very well. With faithful. Do your usher very well. You are a pastor, make sure you do it very well. Deaconess, do it normal. Láì ní bojú wẹ̀yìn. Ó nítorí kò sẹ́ni tó lè fi ohun tìlẹ̀ náà lélẹ̀. Kó bojú wẹ̀yìn kò rí Ọlọ́run kò ṣeéṣe. Very possible. Láì sọ wípé gbogbo kò tó bá wà nínú Ọlọ́run nílé Ọlọ́run dìmú kíríkírí torí àmọ́jọ́ tí Jésù máa dé. Ó dẹ̀ máa dé jọ́. Ó máa dé. Pásítọ̀ ẹ ṣègùn náà dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ kẹ́ tó máa lọ ẹ fún wa ní ẹ̀bùn kan fún àwọn tó ń wò wá nílé this gift is courtesy of Pastor Sam Olu Ọ̀pájọbí kí lórúkọ ìjọ yín lẹ́ẹ̀kan yẹn. I worship
at CAC Aguadura. CAC Ago. Under our prophet, our Baba Titus Adeniyi Jegede Baba àṣebà fún yín Ọlọ́run yín là ń ṣèbà fún kì í ṣe yín o. Nǹkan tó fún wa kírẹ́dìtì MTN ni ẹ̀yin tí bá yára ẹ bá wa tẹ̀ sí ojú ẹ̀. Àkíní nọ́mbà yẹn 3781 1709 4090 8736. Ẹ jẹ́ tó pè fún yín lẹ́ẹ̀kan sí ẹ ṣíra o ẹ yára o. The number again is 3781 1709 4090 8736. Kẹ́mi mo ṣe sọ fún yín MTN nílé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá tó yẹ pé MTN ní nọ́mbà yín ẹ tètè bá wa tẹ̀ sí ojú ẹ̀. Ẹ jẹ́ ká ṣe ìfilọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ òṣìṣẹ́ ilé iṣẹ́ Ìfàkọ̀jàyè tẹlifíṣọ̀n tàbí àwọn ẹbí yín ẹ lẹ́tọ̀ọ́ o láti lóòdù káàdì ọ̀hún ni o ẹ má jẹ ọ̀hún. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín ẹ jọ̀wọ́ Ọlọ́run yóò wà pẹ̀lú yín à ń bọ̀. Ìfàkọ̀jàyè television, keep watching. Thank you, sir. Àmàdúpẹ́ lọ́wọ́ yìí. Olúwa ló ṣe sá. Ọlọ́run bá tẹ́ sí kò ní fi yín sílẹ̀. Lákọ̀ọ́kọ́ adúpẹ́ pé àpè yín jẹ wá. Lẹ́lẹ́ẹ̀kejì adúpẹ́ fún ọ̀rọ̀ tí ẹ fi bọ̀ wá. Ṣé wá rí ètò ojúṣe kẹta ni wípé adúpẹ́ pé ẹ tún wá fún àwọn tó ń wò wá ní ẹ̀bùn. Ọlọ́run bá mi kò ní fi yín sílẹ̀. Ṣé wá rí ìjọ yín kò ní di ìbàjẹ́. Ìdílé yìí kò ní di ìbàjẹ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe tí inú wa ń dùn a ò ní rí yín banújẹ́. Ṣé wá rí o nítorí pé Ọlọ́run ń ṣèkan fún yín kò ní fi gba ọkàn lọ́wọ́ yín. Àdúpẹ́ sà. Ẹ ṣé, thank you for coming. Tàbá tó pè é ẹjọ́ ṣé ẹ yọjú sí wa. No problem. It's a Ọlọ́run á fi problem. gbogbo wa láyè. Àmín òun ló ní. A máa yọjú. Thank you very much, sir. Thank you. Ìfàkọ̀ìjàyè tẹlifíṣọ̀n. Ìfàkọ̀ìjàyè tẹlifíṣọ̀n. Gbangba làṣántà àwọ̀ kí ìlú mọ̀ Olúwa ló fi rán wa adé ọ̀kín òjò tẹ̀yẹkẹ́yẹ. Ìfàkọ̀ìjàyè television, keep watching. Ìfàkọ̀ìjàyè television for your up-to-date local and international news, entertainment, brand new movies, untold story, motivation and inspirational messages, comedies, arọ́bá, history from the grapevine and many more. Ìfàkọ̀ìjàyè television is the best. To follow us on our YouTube, what you need to do is very easy. Search for Ìfàkọ̀ìjàyè television glitz and then click subscribe. You are done with it. To follow us on our Twitter at Ìfàkọ̀ìjàyè TV, Instagram Ìfàkọ̀ìjàyè TV, Facebook Ìfàkọ̀ìjàyè TV Lagos. Our email is ifàkọ̀ìjàyètelevision@gmail.com. Our website www.ifàkọ̀ìjàyètv.com. For more inquiries, if you want to place an advert on Ìfàkọ̀ìjàyè television, just call 082 51 96 4461. Ìfàkọ̀ìjàyè television, the pride of a people. Ẹ káàbọ̀ padà sórí ètò wa ètò yín Grateful Heart ọkàn ọlọ́pẹ́ láti ilé tẹlifíṣọ̀n Ìfàkọ̀ìjàyè. As you know, we are still in need of your sponsorship. We are in need of your partnership and support so that we can make more progress, further progress on this program, so that we can reach more homes and rejoice with one another. Any Bible teaching church is welcome. You are an individual, you are a corporate organization, you are welcome to sponsor or partner with us. Let us try and see how we can forge ahead on this program and make progress so that we can reach many more viewers, home and abroad. We need corporate bodies, individuals, churches, etc.
As long as your church is Bible teaching church, you are welcome. Come and sponsor us. Sponsor us. And to do that, all you need to do is not difficult. Just give us a call on 08051964461. And you can also connect us on any of our social media platforms. We have our YouTube as Ifakojaye Television Glitz. All you need to do is just log on to YouTube, and when you are there, search for Ifakojaye Television Glitz. You will see us, you see red button, just click it and subscribe. You are with us. Ifakojaye Television. Keep watching.